ni se kitabu wa sunna tan tele yin labi agboye sheikh wo ni se ti sheikh ibn baz abi ibn uthaymeen tale tun dam ya to sawon te ngbo ko won tale tun dam al albani rabi' al madkhali tatun Roslan ani ka tun ti wa Suleiman Suleiman Ruaili awon ta mo ba ta ba ni ka mo pita mi fun okay sunna ti tale tun tele tele tani ka kanu sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam la antel ni ba mu pelu agboye awon sahaba ati salaful ummati salih bismillahir rahmanir rahim egbe la egbe ko iranu ni awon ise egbe o a'udhu billahi sin la ansi e kan le ri poro awon alu sunna jora awon tori gbogbo bi tan ba ti jo pade nkan na won jo nso ona kan na won jo nto irori won si jora awon tori won tele kitab wa sunna tori dele awon ise egbe awon ki ise egbe eyin le wa sora o ẹlẹ́n se sunna ọ̀rọ̀ yín ti fẹ́ jẹgbẹ́ o ẹ sọ ara yín gidigidi o sunna lẹ́lẹ́n se ọ̀rọ̀ yín ti jẹgbẹ́ bàjẹ́ nítorí pé ẹ wọ́n ní ẹ ṣé dandan náà ní tá a máa ti ṣe sunna ká máa dáadáa wà wá sí lọ́kọ̀ọ̀kan ni kì í ṣe dandan nínú usulu dàwa wọ́n máa ṣe dàwa fardiya wọ́n sì máa ṣe dàwa jamaiya dáwà tẹnìkan máa dá sí àti dáwà táwọn èèyàn púpọ̀ máa sí ká pọ̀ nídìí pàǹjọ ń ṣe dáwà kò sọ wá dẹgbẹ́ lókun ìgbà tẹ̀yàn ọ̀bá tí gbégbọ̀ náà pẹ́gbẹ́ ní tá à ń sìn rí lọ́pọ̀lọpọ̀ ní ìsìn táwọn àpéjọ páwọn jọ ń ṣe dáwà ó ní kó ti dẹgbẹ́ ó ti dẹgbẹ́ dáwà sọ wá dẹgbẹ́ tòótọ́ bá pè ní sunna kò túmọ̀ sí pẹ́gbẹ́ kọ́ lẹ́sẹ̀ because kí ni wọ́n ń pè lẹ́gbẹ́ ideology kẹjọ máa gbé ká o sì gbọ́dọ̀ ronú gbọ̀nà míì tọ́ yàtọ̀ sí ìtawà ń ronú gbà tọ́ bá ti ronú gbọ̀nà míì ayọ̀ kí wọ́n lẹ́sẹ̀ ṣé èmi lè yọ kó nu sunna ni èmi gẹ́gẹ́ bíi ta ni sunna ọ dẹ́rù bàbá mi ẹ máa dáhùn so ìyẹn ni kéèké ṣe dandan kọjá pé ìwọ máa ń tó ń ṣe ju àwọn èèyàn ti ń wọ ọ lọ torí ẹni tí ń wòran bọ́ọ̀lù máa gbá ju ẹni tí ń gbà lọ tí lè bá yọ kẹ ẹ má kàn tanra yín dànù kẹ ẹ má sọ pé àwọn kan ń ṣẹgbẹ́ ẹ̀ ń bú wọn ẹ̀ ń bà wọn jẹ́ láì mọ̀ kára rẹ ní só ti ń rùn àbí òye wa nítorí pé n tó ń pè sunna yìí kò gbọ́dọ̀ dẹ́gbẹ́ tó bá ti lè dẹgbẹ́ yóò di ideology tiyín ẹ wà fẹ́ ba ẹ̀sìn jẹ́ lọ́nà tẹ̀yìn gan ọ̀mà irú ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn ẹni tí ń ṣe sunna láyé wọ́n máa ń tẹ̀lé ẹni tí kìtàbù sunna tó wí ní ìbámu pẹ̀lú àgbọ́yé àwọn sàhábà wọ́n yìí sì yẹra kúrò lórí ẹ̀ kọ̀ọ̀kan mi pé eléyìí bí mo ṣe ń sọ̀rọ̀ ló náà máa ń sọ̀rọ̀ eléyìí bí mo ṣe ń gbọ́ yé lòun náà ń gbọ́ yé tí ọbaṣá ti ṣàṣìṣe tó lè mú wa kó nu sunna mo rò pé yé wa ó lè pọ ọ̀rọ̀ sí mi lẹ́nu pé bó ṣe ń sọ̀rọ̀ ni kí n máa sọ̀rọ̀ èmi gẹ́gẹ́ bí ẹrú ẹ̀ gẹ́gẹ́ bí mi náà ṣe lè pọ̀ sí ọ lẹ́nu pé bí mo ṣe ń sọ̀rọ̀ ni kí n máa sọ̀rọ̀ sẹ́gbẹ́ là ń ṣe nǹkan ni ẹ dákun torí tọ́lọ́ o a fẹ́ kí a sọkọ jọra wọn ọ̀tàkùnra wọn tẹ́lẹ̀ ni ẹ dákun à ń fẹ́ kí ọ̀rọ̀ wa kọ́ máa jẹ́ pé yọ máa ẹ dákun torí tọ́lọ̀ ẹ dákun torí tọ́lọ̀ èdè haúsá la fẹ́ máa fi ṣe dáwà agbó haúsá jura lọ wọ́n á sọ pé bó ṣe máa sọ haúsá ti ẹni kémi ọ máa sọ tèmi lọ́nà o à ń bọ̀sibọ́sí èdè yorùbá wa yìí wọ́n á sọ pé tó bẹ́ẹ̀ wàláì ò tó bẹ́ẹ̀ àfi tó bá pẹ́ gbẹ́lẹ̀ yìí ń sè ẹ̀yin
wa gba na ta lo mura re lo ba ta pekin wo gege bi ta to fi wa gboro sora re do lopa soja adumata bitu duma gbosi ni o esin yi tolorun ni sunna yi sanabi muhammad sallallahu alaihi wasallam bi ta ko wa se pe e ma taka kesi olorun bo taka tanwani ko mo ajabo naam ah to ba je be ile oni gba file kaluko ma wa lati gbogbo olu ni baba ni jeta dawa ta se file eni baba lana file eni o de ko file ko tongora segbe kan e ko ti pota segbe kan e ba ni ko ti won kona kona dangora e ba ni ko sibi kan e da kun tori tolo se tan beyin en segbe ni e se olon leleyi taleni to je pe yo se account fun wa Allahu rabbul alamin to resin la wan taka ilana nabi muhammad sallallahu alaihi wasallam la wan pepes komo a je pe systematically eina ti dogma degbe woni ramatni bidaiha fansallati intin se ni fi mbumi awa yora boro abẹrin kan mẹ o tori pe opolopo ninu awon eyan na won si lori sunna tele na won si lori sunna rararara tele se be pe na la na se tele won si ni ki tan ninu gbosun ko ma basa ala aso ala nu je asekubo e ton se ku tele na nbe lara e wa dopo gbe ise gbe wonu sunna ko saye e poro ko yewa ko si aye sunna yo wa very clear to ba komi to ba lo Cambodia wa ri pe to ma pa awon yan lalu sunna ise yan jora won Cambodia wallahi to ba komi to lo si Brazilia wa ri pe ise yin ba kanan afi ti yan ba sa lo sunna sunna si koja afa sunna ta la pe annabi wa muhammad sallallahu alayhi wa sallam le larba ati lo le larba gugu ni saudiya ati so gugu saudiya ni almadina ilo annabi wa muhammad sallallahu alayhi wa sallam awa fa wan kaluku awa fa konbe kaluku agboye elomi ni si titan ka gugu aye bayi agboye telomi si manu lure telomi gan ma masalasi re sa telomi o ni kan lo tun dara re ma so awon afa wa yen be si wa lawon agboye un enikan o sinu wa toto lati fo so ya pe gbogbo aye o agboye temi lori sunna ni adimu wo gege bi tan wo gege bi annabi won ko ye wa ehn tori ke e questions na awon je ko ye wa bo se ye awon oluma tori ke to n ba dan wo be ọmọ kò ní ti fẹ́ dáràn sunna ta nabi ni kì í ṣe sunna ta àwọn èèyàn èmi tí wọn á ṣàlàyé sunna nabi mo lè ṣàṣìṣe o bẹ́ẹ̀ náà làáfàá yun náà lè ṣàṣìṣe mo rò pé ń yé wa tẹ́mi bá sọ pé mo ṣe sunna nabi lábẹ́ àgbọ́yé àáfàá yun níjọ́ tó bá ṣàṣìṣe ńkọ́ tẹ́mi kọ́ àjọ runu so kò sì ṣẹ́kọ̀ọ́ tọ́jọ́ bẹ́ẹ̀ láyé wípé ẹ̀yin ọmọ tẹ́ǹkẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi wọn ti ẹ̀ sọ fákẹ́kọ̀ọ́ rí ẹyin ọmọ tẹ́ ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi ọ̀rọ̀ mi ọ̀padà wá tàn ká gbogbo ilé ayé ń gbọ̀ba ya sẹ́rin tẹ́ ń kọ́ lọ́dọ̀ mi ó ń gangan ní sunna gbogbo ń tẹ́lómi bá sọ fún yín it's just rubbish àwọn wàá sọ fún pé it's just rubbish tó fi dórí lágbájá náà tó fi dórí tàmẹ̀dọ̀ àwọn náà sì ń bẹnu yunifásitì dì sí ṣé bá àwọn ọkọ̀ wọ́n bá bi dáko sọ́wọ́ àwọn ọ̀pọ̀ àwọn pọ̀ pẹ̀lú àfa rẹ̀ jazakumullahu khaira àfa yìí wọ kíláàsì lẹ́ẹ̀kan sẹ́wọ̀n kó àwa wà lójú àgbà pípé àfáàyí wọ kíláàsì lẹ́ẹ̀kan ó ní gbogbo ohun tó ń sọ fún wa nìkan lọ́nà kódà kó ṣe pọ́rọ̀ òun bá tako tiyín tó ní ká dìmú àfáà sọ fún pé idan huwa alkitabu wa sunna ó ti di kitabu wa sunna nù kí ló á dé tó fi wá pé láti bo síbo àwọn èèyàn wà gbọ́rọ̀ ẹnìkan rù wọ́n máa sọ pé òun náà ní sunna lónìí nǹkan ń bẹ nínú kéèyàn ọmọ kọ mà wallahi tallahi torí délé ká fura o
tó máa sọ ipin àwọn èèyàn pin yẹlẹyẹlẹ ẹrù ń bà wá lábẹ́ páàfẹ́ jọ́kan nínú wọn káwa náà wá lọ di ọ̀kan nínú irú wa. Ó pàtàkì ká tẹ̀lé kitabu sunna lódodo. Ẹnìkan ní ṣé kitabu sunna tẹ̀ ń tẹ̀lé yìí lábẹ́ àgbọ́yé ṣéèkù wọ ni? Ṣé ti ṣéèkù ibn Baz ni àbí ibn Uthaymeen? Tálẹ̀ tún dáhùn. Yàtọ̀ sáwọn tẹ̀ ń gbókọ̀ wọn, tálẹ̀ tún dáhùn. Alàlùbẹ́ẹ̀ni. Rọ̀bí Madkhali tatún ni. Rọ̀sílán. Ẹnìkan tún ti wà Sulemanu. Sulemanu Ruhaili. Àwọn tá a mọ̀ báyìí, tábà ní ká máa pèjà mí fún. Ok, Sunna ti tálẹ̀ tún tẹ̀lé. Àtẹ̀lé tẹnìkan kan nù wọn. Sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam la wa n tẹ̀lé. Ní ìbámu pẹ̀lú àgbọ́yé àwọn sahaba àti sálẹ́fọ̀lù ummati sálẹ̀. Torí ń gba àwọn da Sheikh Al-Albani láàmú. Torí pọ̀rọ̀ rẹ̀ ṣe mọ̀ pé ilé ayé ìbò ṣe rí nu. Gbogbo èèyàn tẹ́ ẹ bá ti dé àyè tẹ́nìkan dé ẹ máa rò pé bóyá láṣẹ jù ni, bóyá láṣẹ tó ni, bóyá láṣẹ bóró ni. Ìgbà tí Sheikh Al-Albani tọ́lọ́wọ́n bá kọ́ gbà fún. Torí látàrí ilmu al-hadith tó lámojútó fún ọlọ́wọ́n bá gbà fún. Ó wá di pé ntọ́ mọ̀yún ó ń bí kọ́ mọ sọ̀rọ̀. Tó bá wá sọ̀rọ̀ ń takò táwọn àfa mi. Ṣèṣì mọ̀ pé àwọn èèyàn ọ̀rọ̀ tá à ń gbọ́ ti pẹ́. À ní fẹ́ kẹ́nìkan máa sọ pé ntá àfa wa sọ ṣe déédé. Ìbéèrè wa pọ̀ wọ́n fìtínà rẹ̀ gan. Ó ní àwa o. Àwọn tẹ̀lé kitab wa sunna wifqa fahmi salafi al-ummati salih. Ntáwọn náà ń tẹ̀lé nu. À ń tẹ̀lé tìrọ̀ ọlọ́n sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìbámu pẹ̀lú àgbọ́yé àwọn aṣíwájú àlùmọ̀ ìrere. Ọ̀nà àbáyọ ńlá ni. Sheikh Ibn Baz ń sọ ta wa olùkọ́ wa ni wọ́n. Nítorí pé Sheikh Ibn Baz yìí báyìí aláǹfààní àti rí wọn báyìí face to face. A sì láǹfààní àti gbọ́rọ̀ wọn kì í ṣe inú class. Níbi tí wọ́n ti ṣe tawhiyah fil hajj. Aláǹfààní àti gbọ́rọ̀ wọn direct. A sì láǹfààní àti ka púpọ̀ nínú nǹkan tí wọ́n kọ́ tíra láyé. A sì mọ̀ pé olùmọ̀ ńlá ni wọ́n wàláì. Sheikh Ibn Uthaymeen olùkọ́ wa ni wọ́n ń sọ ta wa. Aláǹfààní àti gbọ́ wọn face to face tí ẹsẹ̀ kan tí ẹsẹ̀ méjì. Ẹsẹ̀ nu class but class tó ju class lọ nínú muhadhara àti tán pè wọ́n wá sí ní Al-Jami'atu Islamiyya ní kulliyatu Sharia wa. Njẹ́ sì kọ́ ní tíra ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láka. Àmọ́ kó lùmọ̀ ńlá gidigidi ni wọ́n. Sheikh Al-Albani rahimahullah aláǹfààní àti rí wọn. Ṣùgbọ́n aláǹfààní àti gbọ́ púpọ̀ nú ọ̀rọ̀ tán sọ. A sì láǹfààní àti ka púpọ̀ nú tíra tí wọ́n ṣe. Olùmọ̀ ńlá gidigidi ni wọ́n nípa ẹ̀sìn Islam. Wọ́n sọ ta wa. Sheikh Rabi' Al-Madkhali. Ọ̀kan nínú àwọn olùkọ́ni ní Jami'a Islamiyya. Aláǹfààní kan kọ́ wa lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n aláǹfààní láti gbọ́ muhadhara tí wọ́n náà rí. Lójú koro ojú tí ẹ ṣe pé wọ́n ní wọ́n pé. Láti ní àǹfààní láti ní gbogbo tíra tán kọ láyè gbogbo ẹ̀ á ní torí wọ́n pa gbogbo ẹ̀kọ́ nu tíra kan báyìí. A sì ń kà àwọn ìfi tíra dírẹ́sì lé. So gbogbo àwọn olùmọ̀ yìí àwọn olùmọ̀ wa ni wọ́n. Olùmọ̀ ẹ̀sìn Islam ni wọ́n. Kì í sọ̀nà wọn làwọn tẹ̀lé. Ojú ọ̀nà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam táwọn náà ń tẹ̀lé o ní ìbámu pẹ̀lú àgbọ́yé sálẹ́fọ̀lù ummati as-sálẹ̀. So a máa pàdé púpọ̀ a lè ya pámbò mi. Mo rò pé yé wa nítorí pé bí kálukú bá ṣe gbọ́ yé náà ni wọ́n máa ṣàlàyé tiẹ̀.